iṣẹ́ àti mú ìgbé ayé rọrùn sí fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wa ni. Gómìnà Ìbíkúnlé Amósùn kò máa fọwọ́ yẹpẹrẹ mú ìgbélárugẹ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè àwọn iléeṣẹ́ ńláńlá pẹ̀lú àwọn ìgbésẹ̀ akọ lóríṣiríṣi. Ìdásílẹ̀ àwọn oko ìgbàlódé, iṣẹ́ àtúnṣe àwọn oko ẹja ìjọba, ìfilọ́lẹ̀ owó ìrànwọ́ bílíọ̀nù kan náírà fún àwọn àgbẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè, ìpèsè mílíọ̀nù kan èso ọ̀gbìn kòkó, àtúnṣe iléeṣẹ́ tó ń ṣe oúnjẹ adìyẹ ti Kótópó field, iṣẹ́ àtúnṣe iléeṣẹ́ kan ṣoṣo tó ń ṣètò òwú ní ìpínlẹ̀ Ògùn, pípẹ́ àwọn kẹ̀kẹ́ tatakùkù fún àwọn òṣìṣẹ́ oko, ṣíṣàmúlò àwọn àjọṣepọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni fún ìdàgbàsókè ètò ọ̀gbìn, ṣíṣe àgbékalẹ̀ iléeṣẹ́ tó ń ṣe ìpèsè ètò ẹ̀gẹ́, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ńkọ́, fífa ojú àwọn olùdáṣẹ́sílẹ̀ mọ́ra sí ìpínlẹ̀ Ògùn, ìkàlẹ̀ bílíọ̀nù kan náírà gẹ́gẹ́ bí owó ìyáwó fún àwọn olóko kéékèèké. Àwọn iléeṣẹ́ ńláńlá ló ti wá fi ìpínlẹ̀ Ògùn ṣe bùdó báyìí o látàrí àwọn ètò ìjọba Amósùn lọ́lọ́kan òjọ̀kan gbogbo eléyìí láàárín ọdún kan tó gorí àlééfà. Ọmọ Ògùn, iṣẹ́ yá.